oruko temi ni Saheed Akorede Babatunde Okunola ti gugu aye mo si Saheed Osupa Apala ti mo ri pa ere ni pe o kan logbon repete I pe ko sona Abuja lorun ope ki erunun po fe gbona iburu mo ma nko ni kan ti gugu yo mo ma nko ni e pe Osupa se beyan ba ti gbona iburu laye nbi se ko ni jeun abi se ko ni rowo mu igbona eburu pe ile ola kini ka fi we biru won ga ju laba ka fi we lala lala to lohun fe ga lati le dorun lojo kan bo se un ka lara ma lo se wogbon da ko mo pogbon e a pada leyin bo ba pe boya lojo ojo kan lojiji lo di po jabo jeun wogbon kan da lati de po kipo jeun wogbon kan da o lati de po kipo seri ba lo abo lati ibo nti cinema kwara ito ko wa ni e oludari eleyi o ti ohun ti di nkan mi nu ka ma dari ere o ti di winbe e ma re ti ibi togbon ti kologbon ni ogbon kologbon na apala yi ni e ti mo ni so fa awon ni pe gbogun ti won ba mo se ko tara mo egbogun ta de n wo ye ma kan ro pon ro la ro so abi won ro won se n to sele ni o ko se pe ki nkan ma wo lasan o ki o ma fi kogbon to ba ti n wo